tuntun lode wa siwa ile o opa elo yeru ke wan yo ti me ade ori o maye kun je na o Mama te olo jangeye Mi mo se ko inde o Gbogbo lowo ori A se le du mai Oni e wa bi re foke si Oke mama de olo jangeye Oke de olo jangeye Oke mama de olo jangeye Oke de olo jangeye Oke mama de olo jangeye Ainde mate o arabambi Ina loju ina lenu Apata yeri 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 Kishu to diyan agushu lodo Agbado to do ki alo won papo Komo to waye enyi eyan mi Mama pelu baba eni emi O ma ni un ti oju oko Oke mama de oloja eye o Oke mama de oloja eye Ama to ma ka shamu o Lati ma shanu sham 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 Ishala she baba do ko ise Eni mori ola waye Bati yawe ola la ton Akoko sise na laye Ko to ra nu Olorun bo Oni ri e lori titi daju daju Opa e mumu wa Lojo jumo aye Isele mi mandu pe Olorun oba loni mi mo se lowo ase loye Olorun oba ni Emi mo lore Alọlọrun ọba lọni mímọ ṣe lọwọ Aṣẹ Ọlọrun ọba ni Èmi mọ lóore Orin ṣalọ́nà tẹ̀mí Pọ́ndẹ̀ kọ́ ní kíkọ́ kíkọ́ Òǹkà lọ́jọ́ ìjúmọ́ Wọ́n bá wọn láàrún gbà o Ọlọ́run Ọlọ́run gbọ́ Ẹgbẹ́ ìlú Ẹyẹ kà síwájú Màsákọ́lere fún yìí Pọ́npọ́ wà ládé o Àwà ládé Pọ́npọ́ wà ládé o Àwà ládé Tẹni kan yọ jẹ Ayé tẹni kan yọ jẹ Làwọn kan jẹṣu àbí ẹni jẹṣu Ẹyẹ
se gbogbo nlasa leso o a ma gbe le aye jo inu e atun o ma ni fo o se wa laye o wa laye aye teni mo yo je teni mo yo je aye teni mo yo je ba won pa Yeshua ni emi Yesu. Bẹ́yàn bá dúpẹ́ orí Ọlọ́run á gbà mí sí. Èmi ń dúpẹ́ Ọlọ́run nígbà gbogbo. Pápá orí Ọlọ́run lórí ìbá ọmọ láṣojú. Àrẹ̀mú alága ìjọba ìsọ̀lọ́ tuntun. Lábọ̀ sórí àléfà wà jáyé pẹ́pẹ́pẹ́pẹ́. Àrẹ̀mú wà lébà ọkọ̀ jù mọ́kẹ́ o. Ó kú oríire àrẹ̀mú àdé. Àrẹ̀mú yọ lọ́kẹ̀rẹ̀ ẹ̀ ń ṣoríire ńpẹ́lẹ́pẹ́. Àborí ń ta yín. Èèyàn sọ yẹ ló àbíbù mi olówó péjọ mi kúnlékúnlé. Ó yọ lọ́kẹ̀rẹ̀ ẹ̀ ń ṣoríire ńpẹ́lẹ́pẹ́. Àborí ń ta yín. Adékòrò èmi alóyè lòun mi arábá ń bí. Ọlásùnkàn mi ọkọ̀ àjíkẹ́. Emmanuel arọ́pò mi o. Ọjà ní mọ̀kún ara àjàmọ̀ mi ọmọ ìgbó nǹkan ròròròròrò. Ilẹ̀ òòrò àjàrán dèdè. Ìtẹ́sí orókí àyà àti máyékún jẹ́ nàárà mi. Àrẹ̀mú yọ lọ́kẹ̀rẹ̀ ẹ̀ ń ṣorí lè gbé lẹ́gbẹ̀. Àborí ìta yìí. Ṣé kí ni ẹ fún mi? Bàbá olóye ló ń bọ̀. Ṣé kí ni ẹ fún mi? Bàbá olóye ló ń kí. Ijó ni ẹ bá mi jó. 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 Ṣé kí ni ẹ fún mi? Bàbá olóye ló ń bọ̀. Mọdé yìí, ṣé kí ni ẹ fún mi? Bàbá olóye ló ń kí. Ṣé kí ni ẹ fún mi? Bàbá olóye ló ń bọ̀. Ṣé kí ni ẹ fún mi? Bàbá olóye ló ń kí. Ni mo fi relé ayé lásàlẹ̀ ìwọ ọmọ olóore. Ọkọ̀ mú dira àkátì mi àṣàkùn ẹdẹ. Àna ìyá lọ́jà lọ́ṣọ̀dì èjìdé mi síkírá. Síkírá lájà mi aya dé yanjú mi. Aya ti ṣọlá tẹ́sí ìlú mi ni o. So kọ́pa omi àlàjà síkírá. Bú mọ́ṣùmọ́ ni mi àyìnlá dé tèmi. Sáliwa ìlà aláṣẹ Brazo International Client and Forwarding Agency ni o. Aláṣẹ Marble Field Hotel ló ṣèdí. My personal person mo kí ẹ kí èèyàn tèmi dada ni. Ọmọ bàbá nípa tó kún jẹ́ sí. Ó kú léde bàbá ẹ. Ọmọ àlájà àbúsàtù mi àdùkẹ́ ẹdẹ mi. Ìtì dọ́là sálíù. Ọmọ sọ́ní. Ọmọ òkò ìrẹsẹ̀ wo ìrà kó má bàa rẹ̀ ẹrúkẹ́rú. Ẹrúkọ́rí ní olúwa rẹ̀ lẹ́nu. Òkò ìrẹsẹ̀ wo ìrà kó má bàa ra gbákígbá igbákígbá ní nso lálá ní inú òkò. Òkò pé wúrewú bí ọmọ ọjẹ́ tàdínlógún nílé àjíṣọlá ọmọ kele kele ògún. Bàbá Sámíà àti Bàbá Ọlákúnlé Júníọ̀.
baba ba tun imi awo ta ide o eyan tani in so lami le ko omo baba mu ide ore ki ore won jo nsola ni wa jaye pepepepepe oko tinu ola ami baba tun raye o bi omo wusu ni badagiri mi eyan pastor fashawe mi o adura ha ma gba amino eyan dada mo ha ibe mi dada olowo eyo dada olowo dola olowo nla fun mi lowo eyo ki mu rele aipe ha o ta ide o eyan alaji luku manu ni omo ta sat mi oyo ni le omo nba iyan ko le di kan temi mi ni jesha eru owo mo bokun lo de jesha mo bokun Emi baby, aya luku manu mi wa jaye pepepepe. Eye ye Sunday mi o ma de ye mo. Loke Ibadan ile Oluya ile Oseun. Asan eh. Eyan Shakiru dala mi o. Omo mbali ni je bu ode. Iyen ni Toronto abare wale. Eyan ade agun bi ade mi. Eyan to yin Olorun o jo seun Ilorin afanja ariku rani mo ki e ki e ajumo bi o Eyan te shulewu mi akin siwaju asiwaju akin mari mi an toju Sharon Stone toju my personal assistant mi akotin jamo suru mi omo Martins omo too much money mo ki e ki e mo suru ako Ore sise iburo lo fi jomo lore Ore sise iburo lo fi jomo lore Kama foju pe nikan re lo fi jomo lore Anu lojojumo lo fi jomo lore Sesiyo e ayinla o Oluwa sesiyo won ni babi 50 o Eni to ba sesiyo e ayinla o Oluwa sesiyo won ni babi 50 o O ma gara oni ile bale Iburo too much mi oko mu dirata Omagara oni ile gbalẹ Iburo too much mi oko mu dirata Aila omo baba nepa Iburo too much mi oko mu dirata Agara oni ile gbalẹ Iburo too much mi oko mu dirata Agara oni ile gbalẹ Iburo too much mi oko mu dirata Bi o le koja lo losodi ki ma ya leti e Aye dade mi ayinde o Alaga National Union Lagos State Chapter Mo kiye kiye MC Musiliu olu omo Eko mo to n lo nje Eyan ku dere ti ni sule le olore o sule mai to Ojo apasa mi atan dade Eyan baby boy abe bute Wali musi ta fa mi se go ade kunle Mo kie kie ayinde aye dande Ajo se wa o ni baje lo lohun aduwa ma gba o Eko mo to lo nje Ayinde mi musiliu aye dade Eko mo to lo nje Ayinde mi musiliu aye dade Alaga National Union
ayédáde. Ilé gọ́sẹ̀ tàyíndé mímú sí ìlú. Ayédáde. Ayíndé mímú sí ìlú. Ayédáde. Ayíndé mímú sí ìlú. Ayédáde.